orúkọ mi ni Sanni Damola. Mo ń gbé ládùúgbò Adaramagbo. Mo ń tajà ọmọdé bí àwọn aṣọ ọmọdé kéékèèké. So nípa ọ̀rọ̀ abẹ́rídá fún obìnrin tí wàá bèrè ni wọ́n wà. Ládùúgbò àmọ́ rí ẹnìkan tó dábẹ́rẹ́ fún ọmọ 2 years. Kó tó di pé ó lọ dábẹ́ fún ọmọ yẹn tọ́mọ yẹn bá fẹ́ tọ̀. Ọmọ yẹn mọ bó ṣe máa lọ síbi tó ti máa tọ̀bọ̀. Láti ìgbà tó ti dábẹ́ fún ọmọ yẹn tán. Tọ́ni tọ̀yẹn bá ti ń gbọ̀n báyìí ìgbà tọ́mọ yẹn máa fi débi tó ti máa tọ̀ láti máa tọ̀ sára. So wọ́n á bèèrè lọ́mi pé báwo ni àwọn ṣèlè sí mo ní ṣèlè mo ti sọ fún yín pé wọ́n ní abẹ́ dídá fóbìnrin pé kò dára. So wọ́n ṣàgbé lọ sílé ìwòsàn wọ́n tọ́jú ẹ̀. Ṣùgbà wọ́n tọ́jú ẹ̀ tó gbogbo àwọn tó bá ti rí tọ́jú bá ti fẹ́ dábẹ́rẹ́ fún obì. Mo fi máa ń gbà wọ́n ní ìmọ̀ràn pé wọ́n ní abẹ́ dídá fóbìnrin pé kò dára.